làwọn bàbá àgbà ṣe fún ọ. ibi tá a ti fẹ́ kọjá ń bẹ̀ náà ni mọ́ mi bá sọ yí pé mo ti bàbá ń bàbá sùn mo sì ti ń gbé mo ní ilé gbé o. Omi ọkùnrin ọkọ̀ ìṣèlú ọkọ̀ àgbẹ̀jẹ̀ yọ́bí ọlọ́mọ ìjẹ́pà lọ́jọ́ ogun lọ́jọ́ ogun. Orí ìní ó kàn sí. Bàbá dàdó mímọ̀ ni àwọn ọ̀dọ́ tó wọ́n ní iṣẹ́ àgbẹ̀ àti ìwà kò dáa ó ní sùkúrù lòún fẹ́ mọ̀ ọ̀dọ́. Olùkọ́ rẹ̀ ti wó. Ìwọ lolùkọ́ kẹ́lẹ́ ìgbàwọ́ gbọ́gbọ́gbọ́ tó ṣe olùkọ́ rẹ̀. Nǹkan tá a mọ̀ ìjọ mọ̀ ni wọ́n ní ọmọ bàbá dàdó mi ó ní iṣẹ́ àgbẹ̀ ìlú wa yìí ó ní òòdà rárá ó ní bá a ṣe ń rẹ̀gẹ̀dẹ̀ yìí pé sùkúrù lòún fẹ́ mọ̀ ọ̀dọ́ tó ó ní iṣẹ́ oko yìí ò mọ̀ dá ó ní sùkúrù ni ó dá. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lọ́wọ́ yìí ó ti lò ní kọ́lọ́tì sọ̀lá ìtàdé làbúdé ìtàwọ́láwọ́ àti ìtàbá bàbá lákàrán làkúrán tí ó. Alákùkọ oníbàjẹ́ alákùkọ oníbàjẹ́ alákùkọ oníbàjẹ́ yóò mọ ojú wa ṣe o. èmi ló ń ṣẹlẹ̀ lùlù mo ń gbá wuyewuye lọ́tún lósì ẹjọ́ kí ni sọ̀rọ̀ ní. a gbọ́ táwọn kan tún ń dá ẹgbẹ́ ọlọ́pẹ́ lẹ̀. ẹ ń gbọ́. ẹgbẹ́ ọlọ́pẹ́. ẹgbẹ́ ọpẹ́ àbí ẹgbẹ́ ọlọ́pẹ́. ẹgbẹ́ ọlọ́pẹ́. bàbá ọlọ́pẹ́ bẹ́ẹ̀ bàbá. níbi tí èmi Adédùbú wà olóòsà àmọ̀lété ṣé ẹnìkan lè dégbélé tí ò ní wá bá mi lùlù sá. ẹ wá jí ó yé wọn ni bàbá ìjì ò yẹn kó òun bẹ. ìwọ láwà gbèsè ìran. wọ́n ná wọn lóògùn bàbá. wọ́n mo gbèsè ìran. wàá lọ o gbọ́dọ̀ mọ àwọn tó dá ẹgbẹ́ yẹn sílẹ̀. ìwà wọn kò bàbá mo fẹ́ mọ̀ ìwà ẹ̀dọ́ fìnífìní wọn. ó fún ọ ní kó tó di ọjọ́ ó fún mi ní ààbò. ọjọ́ wọn ti pẹ́ jù bàbá ẹ gbàgbọ́ ẹ gbélé bọ́ lọ́la bàbá. kó mọ̀ pẹ́ o. bàbá ẹjọ́ lọ́la kó mọ̀ pẹ́ o. orí náà ẹjẹ́ lọ́mọ múra wọn lẹ̀ lọ́la. Tàǹdàwọ̀ ilé ìwò. Èsì padà sí bẹ́ẹ̀. Bí ẹ̀ka mi mọ́ yóò dá o. ẹgbẹ́ ṣe bó ti rí nu. ṣé bó ti rí nu. bàbá ti kú. ṣùgbọ́n ìjẹ́ mọ̀ wọ́n pa gbogbo wọn lẹ́yìn kọ̀ọ̀kan ìyá tí wọ́n sẹ́wọ̀n kù lọ́wọ́. bàbá ògùn sùn. ẹgbẹ́ kílẹ̀ kan náà ẹgbẹ́ ọlọ́pàá kílẹ̀ kan. ẹgbẹ́ ọlọ́pàá ni. ọpẹ́ tó ń pẹ́ kí wọ́n pa wọn lónìí òní lónìí kò ní dọ̀la. èmi mọ̀ ní èmi gbógun mi. ọlọ́pẹ́ ìtẹ̀síwájú ẹgbẹ́ ọlọ́pẹ́ ìtẹ̀síwájú yóò máa dáa fún àní ànírẹ́yìn àṣẹ o láṣẹ Ọlọ́run àtàwọn aṣíwájú o àṣẹ àwọn tí sì ń bọ̀ lẹ́yìn náà Ọlọ́run ní jẹ́ wọn lè lé wọn bá àṣẹ àwọn tí ń lọ wájú náà á mọ lé wọn bá ní o àṣẹ wọn ní fipá sójú kan bí omi adágún o àṣẹ ẹ̀yàn ọmọ ẹgbẹ́ ètò ti bẹ̀rẹ̀ lónìí náà ni o kí ni kókó tá a ní kó tó di pé a bẹ̀rẹ̀ mítìn ká tó mọ̀ sí ẹgbẹ́ ẹgbẹ́ ìgbàlámọ̀ ọ̀yá ló fẹ́ sọ̀rọ̀. bàbá ṣé ìgbọ́n pa ikú bàbá wa Adélabú tó kú.
Adélábù èwo. Adélábù Abúgan náà. Ọ̀gá àwọn ẹgbẹ́ ẹlẹ́dìẹ̀. Ó ti kú láàárọ̀ yìí. Adélábù kú. Adélábù kú lónìí. Àsìkò à ń bì. Ṣé wọn ò ní báwọn lápá Adélábù báyìí? Orí yín burú jẹ wa. Ibi ẹ̀ ti òní ní àgbègbè yín. Wọ́n máa lọ. Bàbá lọ. Wọ́n gbà lónìí. Èmi mọ̀ ní. Èmi ọmọ. Alákùnrin ẹ̀ lẹ́wọ̀n. Bàbá ilé. Bàbá kí ni? Bàbá wọ́n pọ̀ káàmì Adélábù. Ní ìjẹ́mọ́ bí mo ṣe tó lù. Bàbá ẹja kí ẹja kọjá lọ́nà jàre. Bàbá ẹja kọjá tó ní jìnnà. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ bá mi papọ̀ yìí. Kí n ṣàlàyé ìṣẹ́jú ilẹ̀ fẹ́ ṣàlàyé. Tí bàbá bá ṣe ju wọ́n náà lóògùn. Adá ogun fún mi ní mo tó wà. Ẹ̀yin ọmọ mi ìtàn gùn ṣùgbọ́n yín sọ fún yín akíkanjú ọmọ ni Tàfà là ń pè Tàfà ni ọ̀gá àwọn Àgbẹ̀kọ̀yà láyé ìgbà náà ó tó bí ọdún mélòó kan sẹ́yìn nílùú Àkànrán. Tàfà jagun ṣùgbọ́n ẹ wáyé Tàfà lóde. Tàfà kan bí ogun. Ó pọ̀ wájú ó pọ̀ lẹ́yìn. Èmi nù ó fi ọkọ àkọsílẹ̀ tó sí ọ. Ọ̀yọ́ ọmọ yóò ti rú mi jọ́kì. Gbogbo bá dé lónìí ṣe wà ká pé. Àwọn kan pé. Nílùú Àkànrán yìí. Bẹ́ẹ̀ ni. Àpàtì ọjọ́ mi. Bàbá wọn tó bẹ́ẹ̀. Tàfà bóde. Àti bọ́. Orí burúkú ẹ̀ bóde. Jáde. Ọmọ bóde wọn wà ní wọn kẹ́sì. Láti ìwọ kò fẹ́ bóde. Ọ̀gá ló fẹ́ bẹ̀ náà. Jáde ń tiẹ̀. Tàfà kan bí ogun. Tàfà kan bí ogun. Ó pọ̀ wájú ó pọ̀ lẹ́yìn. Ó pọ̀ wájú ó pọ̀ lẹ́yìn. Tàfà kan bí ogun. Ó pọ̀ wájú ó pọ̀ lẹ́yìn. Kíkí ogun. Òní ló rọ̀ yẹn mọ́ kó wọ́n dà. Bẹ́ẹ̀ni yín sàn. Olúwa wọn pọ̀. Tàfà kan bí ogun. Tí mo pọ̀ lẹ́yìn. Ó tiẹ̀ ló kọ̀ ọ̀dá báyìí. Abẹ́ fọkànbalẹ̀ tẹ́ ń bẹ́ẹ̀ ní bàbá. Tẹ́ ń bẹ́ẹ̀ ní. Fọkànbalẹ̀. Tàfà kan bí ogun. Ó pọ̀ lẹ́yìn ó pọ̀ wájú. Bàbá! Kí ló ṣe ọ́? Ọjọ́ náà wàhálà yìí náà ń yọ ni o. Kí ló? Ìgbà tí ni. Ìgbà tí mi bọ̀. Àwọn òbí kí ló ṣe ọ́? Bàbá ní. Símẹ̀dọ̀. Ó sọ̀rọ̀ nínú arẹwà. Súnmọ́ náà. Aláì, bàbá yìí. Súnmọ́ náà. Ilé ọ̀sán àjọ. Ó ti ṣe láàrin alágbára ń pè ó yẹ kí náà rí ọmọ àgbẹ̀ náà. Mo wá rán máa mi wó oṣù gbàdúrà kọ dá báwọn. Sọ ọmọ pé mi Tàfà kan bí ogun mọ pọ̀. Ó pọ̀ wájú ó pọ̀ lẹ́yìn. Tàfà kan bí ogun. Ó pọ̀ wájú ó pọ̀ lẹ́yìn. Sórí bó ti wà yìí. Àwọn òkè ń nífẹ̀ẹ́ èmi ò nífẹ̀ẹ́ o. Bàbá o ti ṣèdí búlùbùlù ló jẹ́ ń kọ́ fún ọ. Mo ti ní mọ́ bàtàrà mi túkọ̀ rẹ̀ wò. Bẹ́ẹ̀ ni bàbá. Sọ́dà báwọn àbí ọ̀dà. Ó dá bẹ́ẹ̀. Ó dá bẹ́ẹ̀ bàbá. Ìyọ̀bọ̀ ni sódùn mọ́nú àbí òdùn mọ́nú. Kò lè dùn mẹ́rin ni. Kò lè dùn mọ́nú kẹ̀. Èmi Tàfà kan bí ogun. Ó pọ̀ wájú ó pọ̀ lẹ́yìn. Ó dùn mọ́nú àbí òdùn mọ́nú. Kò ní dùn mọ́nú kẹ̀. Ń láyé bàbá. Sọ́ọ̀rì kò. Tàfà kan bí ogun. Ó pọ̀ wájú ó pọ̀ lẹ́yìn. Mú wọ yẹ̀wù mi lọ. Ẹ mọ̀ bọ̀ ìyàwó kìíní mú lọ. Mo fẹ́ rè dáná sun. Àdìgbà aṣọ ti ẹ̀rù báyìí. Mo ti tẹ̀ mẹ́jọ ọmọ pé èèyàn ṣe kankan. Mo ti ń rọ́gbọ́ ọ̀bẹ. Irun tiẹ̀ náà ń dún. Kíní ìdíje ìrọ̀lẹ́ tó á lọ́wọ́ kan sí o. Á lọ sí sọ́ọ̀nì rẹ̀ gbé.
àṣìwé yẹn bá ìtàfà jẹ́ ọjọ́ tí ojú bá rí ibi níbi máa ń wọlé ń jò yé pé ọ̀tẹlẹ̀múyẹ́ ni mí. lónìí kan sí ọ́nbì lónìí. Lọ́bẹ̀ lọ́bẹ̀ ọ̀ kó lọ dìde o. Ọ̀ kó lọ dìde. Kó fọ́ dìde kó sọ lọ́bẹ̀ lọ́bẹ̀. Tàbá. Lọ́yẹ̀ yẹ̀ lọ́. Ìlọ yọ lọ. Ìbọn ìbọn tàbá. Tàbá. Tàbá yẹ. Tàbá yẹ wọ. Tàbá yẹ jẹ wọ. Ọlọ́kùnrin wọlé. Olùbẹ̀.